Àhá, ẹ̀lẹ́ ńlá ń kára ilé, ẹra ńlá ń kí èrò ọ̀nà, àlọ́ lámilámi báyìí ńlá ń kí àwọn aṣebi. Ìwọ ọmọ Yorùbá tó ń tẹ́tí gbọ́ mi nílé lóko lọ́nà lé àbí lẹ́yìn òde. Yálà a bí ọ fún dúdú, a bí ọ fún funfun. Èbó la bí ọ fún àbá ìrìn, ebi la bí ọ sí àbẹ́yìn òde. Mo kí ọ, mo ṣe ọ́ pẹ̀lẹ́, ọkú bọ́ọ̀ tí bá mi dérú ara mi. Lónìí, èmi bàbá Yorùbá ni mo wọlé gbẹ̀rù sí ọ níwájú bí Òṣùmàrè yìí. Ohun tí a sì mọ gbéyẹ̀wò lórí ètò tòní ni ìsọmọlórúkọ ní ẹ̀sìn Yorùbá. Ìsọmọlórúkọ ní ẹ̀sìn Yorùbá. Naming ceremony in Yorùbá religion. Ọ̀pọ̀lọpọ̀ ni ó ti kọ̀wé ránṣẹ́ sí mi nípa nǹkan tí a fẹ́ mẹ́nubà ní ráńpẹ́ yìí. Ní ilẹ̀ Yorùbá wa ń bí, a ní ètò, a sì ní ìlànà bá a ti ṣe tíà. Orò sì ni ìsọmọlórúkọ jẹ́ nílẹ̀ Yorùbá. Ó sì ní àwọn èròjà kankan tí à ń pò papọ̀ láti fi sọmọ lórúkọ nílẹ̀ Yorùbá. A mọ̀ yànnàná rẹ̀ fúnra wa bí ìdánilẹ́kọ̀ọ́ yìí tí ń lọ síwájú. Àmọ́ nǹkan kan ni mo fẹ́ kọ́ ọ mọ̀ lónìí wípé ó lòdì pátápátá láti pe àwọn alálùfáà kí wọ́n wá bá ọ sọmọ lórúkọ bó o bá jẹ́ ọmọ Yorùbá tó gbóògàn dáadáa. Àbí kó pe àwọn pàìtọ̀ kí wọ́n bá sọ ọmọ ní orúkọ ní ilẹ̀ Yorùbá ń bí. Nítorí pé ìlànà àwọn Júù àbí ìlànà àwọn Lárúbáwá, àwọn Árábù, ó yàtọ̀ sí ìlànà wa. Yorùbá sì lórírun, ibẹ̀ ni gbogbo ẹ̀dá ti ṣẹ̀ wá. Àwọn Yorùbá sì ní ìgbàgbọ́ wípé ètò tiwọn nìkan ni Elédùà ni ó fi ọwọ́ sí. Bóyá òótọ́ ni, bóyá irọ́ ni, a mọ̀ nípa ètò ìsọmọlórúkọ ní ilẹ̀ Yorùbá tiwa níbí. Kó tó di pé a tẹ̀síwájú, mo fẹ́ yọ ní ọ̀gọ̀ ìgbà kan wípé àwọn nǹkan tá a máa sọ lónìí, ó ṣe pàtàkì fún ọ láti mú tákàdá àti gègé rẹ kó máa kọ sílẹ̀. Nítorí ní ilẹ̀ Yorùbá, ẹni tí ó lẹ́tọ̀ọ́ láti bá ní sọmọ lórúkọ ni babaláwo. Yálà babaláwo tí ẹ ń lò ní ìdílé yín àbí bàbá ọmọ. Bí ó bá sí bàbá ọmọ ń tòsí àbí tí ń rìnrìn àjò, yálà nípa bí wọ́n ti filẹ̀ ṣaṣọ bora ni, ló wá ku bàbá ọmọ láti lè sọmọ ní orúkọ. Ẹ sì má jẹ́ kí a bá òpó lọlé olóró nípa ti babaláwo náà. Kì í ṣe dandan kí babaláwo wà níbi tẹ́ ẹ bá ti ń sọmọ lórúkọ. Iṣẹ́ babaláwo yàtọ̀, òun sì rọ́kẹ̀yìn nípa ọ̀rọ̀ ọmọ. Àmọ́ nítorí nǹkan kan bí àwọn alágbára kan tí wọ́n fẹ́ fi agbára dánni lára wò ní ọjọ́ tá a bá sọmọ lórúkọ, a lè pe babaláwo kí ó bá wa dá ọ̀wẹ́kẹ̀ kí ó wà ńbẹ̀. Àmọ́ kì í ṣe ẹ̀tọ́ babaláwo láti sọ ọmọ lórúkọ. Ẹ̀tọ́ bàbá ọmọ ni, eléyìí tí àwọn eléèbó ń pè ní grandfather àbí bàbá ọmọ. Ibo sì láti sọmọ ní orúkọ? Ilé bàbá ọmọ láti ń sọmọ lórúkọ. Ní ilẹ̀ Yorùbá, ilé bàbá ọmọ ẹ̀ láti ń sọ ọmọ ní orúkọ. Kí ni àwọn èròjà tí à ń lò láti fi sọ ọmọ ní orúkọ ní ilẹ̀ Yorùbá? Àwọn èròjà ọ̀hún tí a bá kà ní méní méjì yóò fẹ́ pé mẹ́jọ. Àkọ́kọ́ lára àwọn èròjà tí a fi sọmọ lórúkọ ni omi. Nítorí omi lábu ẹ̀, omi lábu mu. Omi ṣe pàtàkì nínú sísọ ọmọ lórúkọ ní ilẹ̀ Yorùbá. Nítorí omi ó máa pa òǹgbẹ ẹni. Omi ò sì lọ́tàá. Tí a bá ti fẹ́ sọ ọmọ ní orúkọ, a kọ́kọ́ rí wípé ó pé ọjọ́ mẹ́jọ kí a tó fún un lórúkọ.
Kí ló fà á tí Yorùbá máa ń jẹ́ kí ọmọ pé ọjọ́ mẹ́jọ kí ó tó fún un lórúkọ? Nítorí pé á yẹ̀ wò bóyá yóò padà lọ síbi tí ó ti wá. A rí àwọn tí ó jẹ́ pé àbíkú ọmọ ń dà láàmú, àbí elérè ọmọ, àbí ẹlẹ́gbẹ́ ọmọ ni wọ́n. Lẹ́yìn èyí, tí ò bá sí ohun tí ó ṣe ọmọ, lọ́jọ́ kẹjọ ọ̀hún la wá gbé ọmọ síta. Ẹbí ó jókòó, ará ó jókòó, alábàágbé, ojúlùmọ̀, ọ̀rẹ́, àwọn ọ̀tá gan lè bá a jókòó. Á wá omi àkọ́kọ́, ohun tí àkọ́kọ́ lò nù. Á tọ̀ sí ọmọ ní ẹnu. Á máa ṣe àdúrà àti ìwúre báyìí wípé omi la bùwẹ̀, omi la bùmu, ẹnìkan ìbomi ṣọ̀tá, èèwọ̀ lágbájá, èèwọ̀ ọmọ yìí. Gbogbo ẹni tí bá ń dárí sọ kápọ̀ máa pa wọ́n dànù, kómi ó máa gbé wọn lọ. Èkejì ẹ̀wẹ̀ nínú ohun tá a fi sọ ọmọ ní orúkọ ní ilẹ̀ Yorùbá ni epo pupa. Epo pupa jẹ́ nǹkan pàtàkì nípa sísọ ọmọ lórúkọ ní ilẹ̀ Yorùbá, nítorí pé epo yìí jẹ́ kí nǹkan ó dógùn. Ìtumọ̀ dídógùn ni kí nǹkan ó rust ní èdè Yorùbá, rusting. It prevents rusting. Epo yìí jẹ́ kí nǹkan ó dógùn. Nǹkan tí ò sì dógùn yóò mọ lọ ṣẹlẹ́ńkẹ́jọ ni bí àṣà olórin kan. A mọ̀ pé epo mu ta síwọ ọmọ ẹ̀ lẹ́nu lónìí o. Káyé rẹ kọ́mọ́ dojúrú, kọ́mọ́ polúkúrú mùṣù. Gbẹ̀dẹ̀ ní rọ kókò lágbàlá, kọ́mọ́ rọ̀ ọ́ bí omi àfòwúrọ̀ pọ̀n. Wọ́n ṣe rí nù. Kí ọmọ náà má bàa máa làkàkà làkòkò nílé ayé, kọ́mọ́ kù sórí mo ṣe mo jìyà, á tọ epo ráńpẹ́ sí lẹ́nu. Nǹkan ìkejì tá a fi sọmọ lórúkọ nù. Ó sì nítumọ̀. Ìtumọ̀ rẹ̀ mo ti sọ fún ọ. Ẹ̀kẹta nǹkan tí a fi sọmọ lórúkọ ní ilẹ̀ Yorùbá ni orógbó. Yorùbá bọ̀ wọ́n ní orógbó ìpọ̀dún jẹ. Ọdọọdún là ń rógbó lórí àtẹ. Orógbó sì rèé, ó ṣe bí ẹni fẹ́ korò lẹ́nu. A máa sọ fọ́mọ àwọn wípé gbogbo ẹni tó fẹ́ gbé ọ pa, gbogbo àwọn aláìníkẹ́ aláìnípadà, gbogbo àwọn amọ́niṣe ni afàìmọ́niṣe ni aṣeni tán bá ní dárò, kọ́rọ̀ rẹ̀ ó mọ korò lójú wọn kí wọ́n má lè rí ọgbẹ́ ṣe. Àti wípé gbogbo báyìí ni tòrógbó, kọ́ ọ gbó láyé, kọ́ ọ pẹ́ láyé, kọ́ ọ gbó bí Aláàfin ọ̀pọ̀gbọ́n tìrìnwó. Á jẹ orógbó ọ̀hún lẹ́nu díẹ̀. Á tutọ́ rẹ̀ sọmọ níbi àwùjẹ orí. A ò ní fi kàn mọ́ lẹ́nu. A ò ní fi kàn mọ́ lẹ́nu. Nǹkan kẹrin tá a lò láti tún fi sọmọ lórúkọ ní ilẹ̀ Yorùbá ni obì. Obì gẹ́gẹ́ bí orúkọ rẹ̀ ti rí, wọ́n ní obì ní ń bi ikú dànù, obì ní ń bi àrùn dànù, àṣeyẹrí pátápátá obì ní ń bi ọ́ dànù. Ṣé ẹ rí obì ń máa ń bi ibi dànù ni. Á jẹ obì náà lẹ́nu. Ẹni bá gbọ́mọ dání, yálà bàbá ọmọ ni àbí bàbá ọmọ àbí bàbá aláwo, àbí ẹni tó dàgbà jù nínú ẹbí ọ̀hún gẹ́gẹ́ bí olórí ẹbí, ni ó jẹ obì ọ̀hún lẹ́nu, yóò tutọ́ rẹ̀ síta síbi àwùjẹ ọmọ. Yóò mọ̀ pé ìwọ ọmọ yìí, ọbì kú dànù lónìí, ọbì àrùn dànù lónìí, ọbì àṣeyẹrí dànù lónìí, ọbì ṣe jìyà dànù lónìí. Eléyìí ó nítumọ̀ dáadáa. Nǹkan karùn-ún tá a fi sọmọ lórúkọ ní ilẹ̀ Yorùbá ni oyin. Oyin ládùn, oyin ládùn, oyin ládùn. Káyé ọmọ lè bá a dùn látòwúrọ̀ ọjọ́ rẹ̀ títí dọjọ́ alẹ́, èyí là fi foyin sọmọ lórúkọ. To enhance sweet life. Kò sẹ́ni tó fẹ́ jìyà kú láyé. Kò sì sẹ́ni tó yan kádàrá pé òun ó wọ sórí ibú láyé. Ṣùgbọ́n ká lè bírú wọn dànù, a mọ̀ fòbì sọmọ lórúkọ ní a mọ̀ fi oyin sọmọ lórúkọ ní ilẹ̀ Yorùbá. Ṣe jáfárà mi. Oyin ọ̀hún á tọ́ díẹ̀ sẹ́nu ọmọ, ẹ rí i pé yóò pọ́nlá. Dípò ṣúgà, eléyìí oníbànú, ó sì máa ń ṣe àìlera fún ọmọ. Oyin ó wá láti inú nǹkan tó ṣe wípé kò ní àbàwọ́n. Á fi sọmọ ọ̀hún lórúkọ. Á wá mọ̀ pé káyé rẹ̀ ó dùn, kó ní gbọ́ngbọ́n nú, kó dùn kálẹ̀ bí oyin.
a máa sọ fọ́mọ ọ̀hún bí ọ̀fọ̀ ni bí ìwúre ni. Lẹ́yìn èyí á lọ síbi àtàrè. Àtàrè, kí ni ìdí tá a fẹ́ fi àtàrè eléyìí tí wọ́n ń pè ní alligator pepper sọmọ ní orúkọ ni wípé bí a bá ṣe àtàrè, ọ̀pọ̀lọpọ̀ ọmọ la bá nínú àtàrè. Ehoro àtàrè máa ń pọ̀. Eléyìí túmọ̀ sí kọ́mọ ó bí sí i, kó rẹ̀ sí i, kó pọ̀ sí i, kó má ṣòun nìkan lọ́wọ́ bàbá àtìyá rẹ̀. Gbogbo ohun tóun náà bá dáwọ́lé kó máa dún bí elégbèdé ni. Ìtumọ̀ àtàrè nù. Tẹ́ ẹ wá ráta yìí, a ò ní fi sọ́mọ lẹ́nu. Ẹni gbọ́mọ dání ni ó jàtàrè ọ̀hún lẹ́nu. Yóò wọ tutọ́ rẹ̀ sáwùjẹ ọmọ náà. Yóò pé bí ọmọ ti ń pọ̀ nínú àtàrè, kọ́mọ inú rẹ̀ ó máa pọ̀, kíre inú rẹ̀ ó máa pọ̀, kálàáfíà inú rẹ̀ ó máa pọ̀. Gbogbo ibi tó léwé sí tó ta gbòǹgbò dé, bó ti ń dàgbà sí ni kó mọ búyẹ̀rẹ̀ bí àgbàdo ìbílẹ̀. Bá ti mọ sọ fọ́mọ ọ̀hún nù. Èkejì rèé, ẹja gbígbẹ. Ẹja gbígbẹ. Á mú ẹja yìí, á jẹ lẹ́nu ráńpẹ́ nítorí pé Yorùbá gbàgbọ́ wípé orí lẹja fi ń labú, orí ilẹ̀ja fi ń kóra rẹ̀ yọ nínú omi. Ká wá máa pé ọmọ yìí kórì rẹ̀ ó yọ lọ́wọ́ ebi, kórì rẹ̀ ó yọ lọ́wọ́ ikú òjijì, kórì rẹ̀ ó yọ lọ́wọ́ àkóbá àdábá àrìnfẹsẹ̀sí. Bí ẹja fi ń forí labú, tí ń forí labú rẹ̀ já nínú ibú, gbogbo ibikíbi tó bá dé, kórí ọmọ ṣalátakò rẹ̀ ìwọ ọmọ yìí. Á jẹja náà lẹ́nu ráńpẹ́, á tutọ́ rẹ̀ sí àwùjẹ ọmọ náà. Ẹ̀kẹjọ rèé, èyí tó ṣe bí àṣekágbá ni iyọ̀. Iyọ̀ wà fún ìpamọ́ àti fífi adùn sí oúnjẹ. Á mọ̀ pé ìwọ ọmọ yìí kó níyọ̀nú, káyé rẹ̀ ó níyọ̀, káyé rẹ̀ ó lóyin, káyé rẹ̀ ó nítumọ̀. Gbogbo ibi tó bá dé, ìdíbàjẹ́ kó jìnnà sí ọ. Gbogbo ohun tó bá dáwọ́lé dé, ìdíbàjẹ́ kó jìnnà sí. Bá ti mọ wúre tá a mọ ṣàdúrà fún ọmọ yìí ni o. Torí kò sí nǹkan tí iyọ̀ bá bà, yálà kó ládùn ni àbí kó ṣe fi pamọ́ dọjọ́ alẹ́. Ẹ̀kẹsàn rèé o, tó jẹ́ àṣekágbá nínú ìsọmọlórúkọ ní ilẹ̀ Yorùbá. Eléyìí sì jájú dáadáa, òun ni orò ìdílé. Bọ́mọ bá wá láti ilé eléégún, olórò ìdílé tí wọ́n ṣe fún ọ. Bó jẹ́ ìdílé aláyàn ni níbi tí wọ́n ti ń lùlù, olórò ìdílé tí wọ́n ṣe fún ọ. Bó jẹ́ ìdílé Ọ̀ṣun ni, ìdílé Ológun àbí Ọlọ́ya àbí ìdílé Ṣàngó, orò ìdílé oníkálukú yàtọ̀ síra wọn. Orò ìdílé sì ṣe pàtàkì. À ń fojú fò ó, àmọ́ ìpadà wà ń fàbọ̀ wá fóníkálukú wa. Ẹ mọ̀ rí tí ní àjò ẹlòmíì ó mọ dàrú, àìṣòro ìdílé ni. Ẹ̀tọ́ bàbá ọmọ ni láti sọ fún bàbá rẹ̀ àbẹ́ni tó dàgbà jù nídìílé wọn kí wọ́n bá òun wórò ìdílé àwọn kí wọ́n ṣe fọ́mọ kó tó di pé yóò pẹ́ jù. Kò sì ní fi ṣe bọ́ọ̀ bá ń gbé nílùú òyìnbó. Afẹ́fẹ́ ń lorò ìdílé ń bá ṣiṣẹ́. Bọ́ọ̀ bá ti ń ṣe níbí, yóò mọ kàn lára torí pé Yorùbá gbàgbọ́ pé afẹ́fẹ́ ìfẹ́ kọ́mọ kàngi oko lára, yóò kàn lára ní dandan dandan ni. Ẹ̀yin o, bí a ṣe ṣe nù. Lẹ́yìn èyí láwa bẹ̀rẹ̀ sí ní sọmọ lórúkọ. Ó sì ní ètò àdìẹsẹsẹ. Àkọ́kọ́, àwọn bàbá àti ìyá ọmọ, àwọn òbí rẹ̀ àgbà ni wọ́n kọ́kọ́ morúkọ lẹ̀. Lẹ́yìn èyí ni yóò wá kan bàbá àti ìyá ọmọ. Lẹ́yìn èyí lálábàágbé, ẹbí, ará, ojúlùmọ̀ yóò mọ forúkọ tiwọn sílẹ̀. Tí wọ́n bá ti fi sílẹ̀, wọ́n pe ọmọ, oníkálukú ó sọ tẹ̀lé wọn. Àṣekágbá rèé o ní àkọsẹ̀jayé, eléyìí tí a máa mẹ́nubà ní ọjọ́ mìíràn nígbà tí a ó mọ pàdé ara wa. Ọ̀kan àbí èjì ènìwọ́ ní láti fi ránṣẹ́ sí iléeṣẹ́ Bàbá Yorùbá. Wọ́n ti ń tẹ jáde lórí fọ́nrán rẹ̀ hùn, fi nǹkan síbẹ̀ ká lè máa gbé e jáde ní àkọ̀tun. Ìṣẹ̀ṣe ò ní parẹ́ o, ẹ̀sìn Yorùbá ò sì ní lọ lára wa. Kò nítorí mi bàjẹ́, kó má torí tìwọ bàjẹ́. Ẹ jẹ́ a gbárùkù tì kó ṣeé ṣe. Ó dìgbà kan náà. Bye bye o.